lo jas seri awon iba te so awon ni 18 centimeters e de gbogba ti mo so fun le mo oni obirin ona lo ki alaafi alaafi olugbo ki o de remain around 11 centimeters so báwo ni ẹni tó dé ní èjì ṣẹ́ntì lọ ẹgbẹ́ àwa ti ọkùpá ẹ̀rùn obìnrin àwa ti ẹ̀sàbíṣà ara wa àwọn òsì lábẹ́ ẹ̀ná bàbá ẹbí tó mọ iye ọmọ tó bí èmi o àwọn orí rọba níbí èmi ò lẹ̀ sí lábẹ́ ẹ̀ná ẹ̀gbá náà àwọn náà dá dúró àwa náà dá dúró pọ́t ajọ wa ṣe meeting nítorí pé eré àwọn náà lájọ wa so àwọn náà lẹ oníkálukú lẹ mọ àjà kò síjà o but àwọn òfin iṣẹ ẹka àwọn onílà wa àwọn ọgá àjọ ń ṣe àjọṣepọ tó dá wà láàrin wa àwọn òwú